Àkókò, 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 àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò ọ̀nà tètè máa bọ̀, wá gbọ́rọ̀ ìyè kó léyè. Everything called essential will never be your portion in the name of Jesus. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé èrò No, but you are a liar. I will pull you down. Shall be well with you. Àkókò, àkókò, àkókò ọ̀rọ̀ náà mà ti dé o. Ará ilé. Ọ̀tá fẹ́ pa náà kò ṣeé pa, olùgbàlà gbé mi sókè lójú. Ọ̀rẹ́ mi, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni o. Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. Gbogbo kíni? Gbogbo nìṣe níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù. Láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church 1 Ganiu Muraina Close, Ajelogo Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà ẹ pè sórí 0803-629-7770. Ó yá nínú ìpàdé gbogbo nìṣe tó ṣù yìí. I am that I am. Èmi ni tí ń jẹ́ èmi ni. The beginning and the end. Ìbẹ̀rẹ̀ àti òpin. We say thank you. A sọ wípé ẹ ṣé. Be thou exalted in the name of Jesus. Ẹni gbígbéga ní orúkọ Jésù Kristi. Holy Spirit. Ẹ̀mí mímọ́. Speak to us in another dimension. Ẹ bá wa sọ̀rọ̀ ní ọ̀nà tó yàtọ̀. That will revolutionize our life. Èyí tí ó mú ìyípadà ládé bá ayé wa. Do so in the name of Jesus. Amen. Bàbá ẹ ṣe bẹ́ẹ̀ ní orúkọ Jésù Kristi. Every evil spirit. Gbogbo ẹ̀mí tó lòdì. Silence them in the name of Jesus. A pa wọ́n lẹ́nu mọ́ ní orúkọ Jésù Kristi. And I send them to the bottomless pit in the name of Jesus. A sì rán wọn lọ sí ọ̀gbun àìnísàlẹ̀ ní orúkọ Jésù Kristi. Thank you, Father. Ẹ ṣé o bàbá. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ńlá ni a gbàdúrà. God of solution. Ọlọ́run tí ó ṣe ọ̀nà àbáyọ. What is going on right now? Ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. In our country. Ní orílẹ̀-èdè wa. And other countries. Àti ní gbogbo orílẹ̀-èdè. People now, they don't want to visit any herbalist anymore. Àwọn ènìyàn wọn ò fẹ́ lọ bá babaláwo mọ́. Now, the herbalists now discover that their business is no more like before, it's crawling. Àwọn babaláwo kan wá wòye pé ó dà pé iṣẹ́ táwọn yàn láàyò yìí ó dà pé iṣẹ́ yìí ó ń rákòrò. Okay, we need to modernize it very well. Wọ́n wá wòye pé a ní láti ṣe kó jẹ́ ojúlówó àbí kó jẹ́ ti ìgbàlódé báyìí. By sewing a dress and put on like a prophet. Wọ́n wá rán aṣọ wọ́n wọ̀ bí wòlíì. By the time you get to that church, nígbà tí wọ́n bá ti dé ibẹ̀. You will see them preaching the gospel, preaching. But after the preaching, they have another thing at their back. You won't know unless if you are a child of God that always pray that you have the discerning spirit. So if you don't have it, there is no way you can detect it out. They will use that garment to deceive you, collect your money, bastardize your life. Àwọn ẹni yìí nínú ìjọ wọ́n wàásù nítòótọ́ wọ́n wàásù fún ènìyàn ṣùgbọ́n lẹ́yìn rẹ̀ èèyàn ń gbọ́ ohun tó jẹ́ pé wọ́n ṣe àyàfi tó bá yẹ pé ènìyàn ní ẹ̀mí ìmọ̀ ẹ̀mí yàtọ̀ tí ó fi wá wé pé nǹkan tí ẹni yìí ń ṣe òun nìyí bí kò ṣe bẹ́ẹ̀ irú àwọn ẹni yìí wọ́n bà ayé ẹni wọ́n bà kanlẹ̀ pátápátá. They will charge you before they pray for you. Wọ́n á sọ fún ẹ pé èyí báyìí ló máa san kí àwọn tó gbàdúrà fún ọ. Is it in conformity with the word of God? Ǹjẹ́ eléyìí ó bá ọ̀rọ̀ Ọlọ́run mú bí? We need to sit down. Ẹ jẹ́ ká jókòó. We need to sit down and think about our life. Ẹ jẹ́ ká jókòó ká ronú ká wòye bí nǹkan yìí ṣe lọ. You are looking for a job. Àwọn ojú Olúwa fún iṣẹ́ rere. God provided. Ọlọ́run sì pèsè.
That same God Ọlọ́run kan náà that you yìí call that time tí ó pè ní ìgbàanì is still alive. ó sì wà láàyè. You now have a little sickness. Ó wá ní ìṣòro kékeré. And I say, oh, I don't think that God will assist me anymore. Let me go and find another God. Mi ò rò pé Ọlọ́run yìí ó lè ràn mí lọ́wọ́ mọ́. Ẹ jẹ́ kí n padà lọ nítorí lọ sọ Ọlọ́run mìíràn lẹ́yìn. That is where our problem lies. Ibi tí ìṣòro wa tó wà nìyí. That is where the problem of this country lies. Ibi tí ìṣòro orílẹ̀-èdè yìí tó kù sí nìyí. Finding solution in a wrong way. À ń wá ọ̀nà àbáyọ ní ọ̀nà tí kò tọ́. Do you believe that king died because he failed to shut the face of God? Ǹjẹ́ mọ̀ wípé ọba yìí tí a sọ nípa rẹ̀ Àsíà yìí ó kú nítorí pé ó kùnà láti wojú Olúwa. 2 Kings 1:17, that is where you find. Èyí ni a ó rí nínú ìwé ọba kejì orí kìíní ẹsẹ̀ ogún yóò ṣe papòdà. Another one happened in the Bible. Èdè náà tún ṣẹlẹ̀ nínú Bíbélì. Prophet Elijah and the prophet Baal. Eléyìí láàrin wòlíì Èlíjà àti wòlíì àwọn Báálì. Elijah was faced with the 450 men of prophets. A rí pé of Baal. Èlíjà Prophet of Baal. ó dojúkọ àwọn wòlíì Báálì tí wọ́n lé ní irinwó. They are to kill 2 bulls and cut down the god of Baal to put fire on it. 1 Kings 18:24. Wọ́n ní láti pa màálù kan kí wọ́n sì pe iná wípé kí iná kó sọ̀kalẹ̀ kó jó màálù lọ́rùn láì ṣe pé wọ́n fi fúnra wọn fi iná sí. 2 of them are trying to know which God is powerful. Àwọn méjèèjì yìí wọ́n fẹ́ mọ̀ ta ni Ọlọ́run gan tó jẹ́ pé ó lágbára jù. Then the prophet of Baal tried from morning till evening. Their God could not answer them. They started to cut themselves with knives until blood gushed out on their bodies. Àwọn tó jẹ́ wòlíì Báálì yìí wọ́n bẹ̀rẹ̀ sí pé Ọlọ́run wọn wọ́n pè é tí tó fi títí láti àárọ̀ títí àṣálẹ́ wọ́n sì fi ọ̀bẹ wọ́n fi ń yí ara wọn tó jẹ́ pé ẹ̀jẹ̀ ń jáde síbẹ̀ Ọlọ́run wọn kò pèsè iná fún wọn. Didn't answer though. Ọlọ́run wọn kò dáhùn o. 1 Kings 18:17-18. When you get home, you read all these things. Tí a bá délé ká lọ ka ìwé ọba kìíní orí ìdílógún. Elijah now look at them. Èlíjà wá wò wọ́n. These people are just messing themselves up. Àwọn èèyàn yìí ó mọ̀ lójú ti ara wọn ni. Okay, I will call my own God. Èmi wọ́n pe Ọlọ́run tèmi. Elijah called his own true God. Èlíjà ó sì pe Ọlọ́run tirẹ̀ tí ó ń ṣe ojúlówó Ọlọ́run. He called his own God. Ó pe Ọlọ́run. You have tried the God of Baal. You have tried, all you people have tried, but now. Gbogbo ilẹ̀ ti gbìyànjú, ẹ ti pe Ọlọ́run ìdíje Ọlọ́run Báálì, ṣùgbọ́n kò dá yín lóhùn, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ yìí o, èmi. I want to call my own God. Èmi fẹ́ pe Ọlọ́run mi. That I've been serving. Èyí tí mò ń sìn. For a long time. Láti ọdún pípẹ́ wá. So, now the exam has already started now. Báyìí, ìdánwò ti bẹ̀rẹ̀. You have tried since morning till the evening, nothing happened. Láti àárọ̀ títí di àṣálẹ́, láti ké pe Ọlọ́run yìí, kò sóhun kó tó ṣẹlẹ̀. Let me test my own God now. Ẹ yẹ kí èmi sọ fún Ọlọ́run tèmi báyìí. Elijah called his God. Èlíjà ó sì pe Ọlọ́run tirẹ̀. Listen to me. He said, "Hear me, O Lord." That is 1 Kings 18:37. When I tell you, you can read. Yes, sir. Now, he said, "Hear me, O Lord. Hear me." Twice, he said, "Hear me, O Lord. Hear me. That these people may know that you are the Lord God, and that you have turned their hearts back to you again." Then verse 38 says, "Then the fire of the Lord fell and consumed the burnt sacrifice, and the wood, and the stone, and the dust, and it lit
up the water that was in the trench. Ẹsẹ̀ ìkẹtàdínlógójì wípé gbọ́ ti èmi Olúwa gbọ́ ti èmi kí àwọn ènìyàn yìí kí ó lè mọ̀ pé ìwọ Olúwa ni Ọlọ́run àti pé ìwọ tún yí ọkàn wọn padà. Nígbà náà ni iná Olúwa bọ́ sílẹ̀ ó sì sun ẹbọ sísun náà àti igi àti òkúta wọn nì àti erùpẹ̀ ó sì la omi tí ń bẹ nínú yàrá náà. Somebody shout a big hallelujah. Hallelujah. You can see the difference between true God and the fake God. A lè rí ìyàtọ̀ tó wà láàárín Ọlọ́run alààyè tí í ṣe ojúlówó Ọlọ́run àti Ọlọ́run ìkúrẹ̀tẹ̀. You have been serving God for a long time. A ti ń sin Ọlọ́run láti ọjọ́ pípẹ́ wá. Never you allow small problem to derail you. Má ṣe gbà láàyè kí ìṣòro kékeré ó mú ọ kúrò níwájú rẹ̀. Some of you are no more in the presence of God. Ọ̀pọ̀lọpọ̀ yín ni ẹ ò sí níwájú Ọlọ́run mọ́. You are just coming to the church every day, every Sunday, but you are not in the presence of God. You can read this through your heart. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé gbogbo ìgbà lẹ wá sílé ìjọsìn, gbogbo Sunday lẹ wá sílé ìjọsìn, ṣùgbọ́n síbẹ̀ ọkàn yóò ṣe é dé pẹ̀lú Ọlọ́run àti ọkàn yín gan ó jìnnà rere sí Ọlọ́run. Now, verse 39. Now when all the people saw it, they fell on their faces, and they said, The Lord, He is God. The Lord, He is God. Nígbà tí gbogbo àwọn ènìyàn yìí, nígbà tí gbogbo àwọn èèyàn rí, wọ́n tẹ ojú wọn bolẹ̀, wọ́n sì wí pé, Olúwa, òun ni Ọlọ́run, Olúwa, òun ni Ọlọ́run. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó. Ní gbogbo ayé, orúkọ rẹ̀ ti níyì tó. That is God. Ọlọ́run nìyí. That you must give your life to. Èyí tí ìwọ náà tó gbọ́dọ̀ jọ̀wọ́ gbogbo ayé rẹ fún. And if you have given your life to Christ. Tí o bá sì ti fi ayé rẹ fún Jésù. Just because of little problem you are experiencing right now and run away. Má wá nítorí ìṣòro kékeré tí o ń là kọjá kó wá sá lọ. I've told you about a problem of life. Mo ti sọ fún wa nípa ìṣòro ayé. Everybody born of a human being. Gbogbo ènìyàn tí a bí nínú obìnrin. Must definitely have a problem. Ló dá wa lójú wípé gbogbo wa lágbẹ́ nìkọ̀ọ̀kan. But our problem is different than each other. Ṣùgbọ́n ìpèníjà bí ìdojúkọ ẹnìkọ̀ọ̀kan wa ó yàtọ̀ síra. Some of you are working. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ṣiṣẹ́. Your salary is not being paid. Síbẹ̀ owó oṣù rẹ̀ wọn ò fún ọ. Some got a good job. Ó rí iṣẹ́ tó dára. But they are not being promoted. Ṣùgbọ́n wọn ò gbéga. Some are looking for a child. Ẹlòmíràn ó wojú Olúwa fún ìbísí ọmọ. These are the problems that fill the whole world. Eléyìí ni àwọn onírúurú ìṣòro èyí tó jẹ́ pé ayé ń là kọjá. God knows about it all. Ọlọ́run mọ̀ nípa rẹ̀ o. He knows about it all. Ọlọ́run mọ̀ nípa rẹ̀. Let me tell you one thing. It's a reality. Ẹ kí n sọ kankan fún wa. Now, if you are well comfortable in all the areas of your life. Tí ara bá tù wá yíká gbogbo ọ̀nà ayé wa. Nobody will serve God. Kò sí ẹnikẹ́ni tó máa fẹ́ sin Ọlọ́run. Write that word down. Ẹ kọ òtítọ́ yìí sílẹ̀. If you are well comfortable in all your ramifications. Ó jẹ́ pé ní gbogbo ọ̀nà ayé wa wá dá ara tù wá. You don't have problem. Tí a ò ní ṣòro. I tell you, nobody will come and serve God. Kí n sọ fún wa kò sẹ́ni tó máa fẹ́ sin Ọlọ́run. Okay, what is solution? Kí ni ọ̀nà àbáyọ? The word solution is an act, plan, or other means used to solve a problem. Ọ̀nà àbáyọ yìí òun náà ni àgbékalẹ̀ àbí kí èèyàn wọ ojútùú yóò lo àwọn àlàálẹ̀ tó jẹ́ pé yóò mú àyípadà rere bá
lásìkò àbí ìṣòro tí ó ta ní ìdojúkọ. Solution is an answer to a problem. Pé ọ̀nà àbáyọ yìí ó jẹ́ ìdáhùn sí ìṣòro tí èèyàn dojúkọ. You know, I've told you. Mo sọ fún wa. You have solution for yourself. Ẹnì kọ̀ọ̀kan wa la ní ọ̀nà àbáyọ. God has his own solution. Ọlọ́run sì ní ètò ọ̀nà àbáyọ fún wa pẹ̀lú. Now, I'm hungry. Báyìí ebi ń pa mí. My responsibility is to cry unto God. Ojúṣe mi ni láti ké pe orúkọ Olúwa. God's responsibility is to answer my prayer and send somebody to me to give me money. Ojúṣe Ọlọ́run òun náà ni pé kí Ọlọ́run kó dá mi lóhùn àdúrà mi kí ó sì rán èèyàn kan sí mi láti fún mi ní owó. Then my responsibility again is to go to the market and buy all the ingredients. Bákan náà ojúṣe mi sì ni kí èmi kí n lọ sí ọjà kí n lọ ra gbogbo àwọn ohun oúnjẹ tí mo nílò nílé. To find solution to the problem I'm experiencing. Láti lè wá ojútùú sí ìṣòro èyí tó yẹ pé mò ń là kọjá lọ́wọ́lọ́wọ́. I want to eat. Mo fẹ́ jẹun. Are you now expecting God to provide money and at the same time God should go to market for you and at the same time God should cook the food for you and at the same time God to feed you? Ǹjẹ́ wá ń retí wípé Ọlọ́run ojúṣe Ọlọ́run ni pé kí Ọlọ́run kó pèsè owó fún wa? Ọlọ́run ikọ̀ náà ni kó lọ sí ọjà kó lọ ra oúnjẹ gbogbo oúnjẹ tí a nílò láti jẹ. Ọlọ́run ikọ̀ náà ni kó wá ṣe gbogbo àwọn oúnjẹ yìí. Ọlọ́run ikọ̀ náà ni kó wá sọ pé lanu ó yá yẹ kí n fi sí ọ lẹ́nu. It's not possible. Kò ṣeé ṣe. You must find solution to your problem and God also will intervene. Ìwọ ni o gbọ́dọ̀ wá ojútùú sí ọ̀nà ayé rẹ. Ọlọ́run fúnra rẹ̀ yóò sì wá dá sí i. Okay, you have school start certificate. Lọ́lọ́ o kẹ́kọ̀ọ́ ìwé mẹ́wàá. Are you now expect God to come and tell you to further your education? Ǹjẹ́ wá ń retí kí Ọlọ́run wá sọ fún ẹ pé ó yá tẹ̀síwájú nípa ẹ̀kọ́ rẹ bí? When you started nígbà tí o bẹ̀rẹ̀ school, when you started school, nígbà tí o bẹ̀rẹ̀ iléèwé, primary school, ní iléèwé àkọ́bẹ̀rẹ̀. I've never seen anybody said, Prophet, I want you to pray for me. This my little baby wanted to go to nursery and primary school. Please help me ask God whether for the boy or the girl to go to nursery and primary school. Mo rí wípé láti ọdún yìí wá mo rí pé kò tíì sí kí ẹnikẹ́ni kó wá béèrè lọ́wọ́ wòlíì wípé ẹjọ́ sà ẹjọ́ ọmọ mi yìí tí mo bí yìí mo fẹ́ lọ sí ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ẹjọ́ bá mi béèrè lọ́wọ́ Ọlọ́run ṣé kó lọ ni àbí kó má lọ. Since I started my ministry or since I was born, I've never heard it from anybody. Láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ àbí kó lè tó di pé abíbí kan mi ò tí gbọ́ kí ènìyàn kó sọ ilé. You is your response to find solution to the problem of your little baby. Take him or her to the school. Go and register him or her. They don't pray for all these things. You need to find solution for that. God will never find a solution for that. The solution that God will find for you, He will provide for you to pay the school fees of your children. That's all. Ó jẹ́ ojúṣe wa láti fún rí pé àwọn ọmọ tí a bí wọ́n lọ sí kíni o, wọ́n lọ sí ilé ìwé. Ojúṣe Ọlọ́run òun ni kó pèsè fún wa tí àwa náà a ó sì gbé gbèsè láti mú ọmọ náà lọ sí ilé ìwé. When there is a solution, you will suddenly and miraculously receive permanent healing after a protracted sickness or illness like the woman with the issue of blood. Nígbà tí ọ̀nà àbáyọ bá ti wà, nígbà náà ni èèyàn máa ní ìfọ̀kànbalẹ̀ tí inú èèyàn máa dùn tí ènìyàn kó yóò kún fún ayọ̀ bí obìnrin onísun ẹ̀ tó jẹ́ pé nígbà tó rí ìwòsàn rẹ̀ gbà ara tù ú. One thing that makes solution came instant for that woman. Ohun kan pàtó tí ó mú kí ọ̀nà àbáyọ ó wá fún obìnrin lẹ́sẹ̀kẹsẹ̀. Then, unmovable, unshakable faith. Òun náà ni ìgbàgbọ́ tí ò yí rí, ìgbàgbọ́ tí ò yí ẹsẹ̀. She has already found solution for herself. Ó ti wá ọ̀nà àbáyọ fún ara rẹ̀.
Then, let me move. Ó wá wòye pé jẹ́ kí n tẹ̀síwájú. Today, Lónìí, solution must come. ọ̀nà àbáyọ gbọ́dọ̀ wá. But I must first of all perform my own duty. Èmi mo gbọ́dọ̀ ṣe ojú èmi gan. Let me move. Ó wá dìde, ó ní jẹ́ kí n dìde. If you don't tell God about your problem, He will never find solution to it. Tí a ò bá sọ fún Ọlọ́run nípa ìṣòro ayé wa, ó túmọ̀ sí pé òun ò ní kó báyọ̀ sí i. The woman stood up and said, "Today, I must get solution to my problem." Okay, as soon as they got Jesus' feet, yeah. Ní kété tí òun ti rí pé ìṣòro tóun là kọjá ni òun sì nílò ojútùú sí i. Ó wá wí pé lónìí gangan ni wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ ayé mi. Ó sì dìde nínú ọkàn rẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ láti tọ ẹni tó lè gbàlà. I'm going with a solution. Ó pé òun lọ. I'm going with a solution. Mo ń lọ pẹ̀lú ọ̀nà àbáyọ. Then that is where my solution was. Ọ̀nà àbáyọ fún mi òun gangan ni mò ń tọ̀ yìí. He held his garment. Ó sì gbá aṣọ rẹ̀ mú. The two solutions works together instantaneously. Àwọn ọ̀nà àbáyọ yìí wọ́n ṣiṣẹ́ papọ̀ ní sísẹ̀ntẹ̀lé lẹ́ẹ̀kan náà. Had it been that the woman remained where she seated, no solution would come. Bàbá wòye, ó yà wòye wá wòye pé kàn jókòó ní ìjìbá retí àtọ́lọ́run yóò tó ṣe ọ̀nà àbáyọ òní jáde. Solution will not come. Ọ̀nà àbáyọ òní dé. You need to go and meet your God. Ìwọ fúnra rẹ ló ní láti tọ̀ Ọlọ́run rẹ lọ. As you are all seated looking at me, you are here because of one solution or the other. Bí gbogbo wa bá ti jókòó tí à ń wò mí yìí, gbogbo wa ni à ń retí lọ́dọ̀ Ọlọ́run, à ń wojú Olúwa fún ọ̀nà àbáyọ kan àbí òmíràn. Then if you are experiencing what we call obscurity. Tí a bá ní ohun tó jẹ́ pé dúrúdúrú tó yẹ pé à ń là kọjá. Then the first thing you must do. Ohun àkọ́kọ́ tí o gbọ́dọ̀ ṣe. You take a step. Òun ni kó gbé ìgbésẹ̀. Today. Lónìí. Obscurity must be a thing of past in my life. Gbogbo rúdurùdu o gbọ́dọ̀ jẹ́ ohun ìgbàgbé nínú ayé mi. I'm going to the church. Mo ń lọ sílé ìjọsìn. That is why you are here. Ìdí ni tó fi wà níbí. If you are not here. Tí o bá sí níbí. Walking aimlessly in your street or wherever. Then the solution will not come. O kàn wá rìn pérépéré òun rìn káàkiri ní lọ síbí lọ sọ́hùn ọ̀nà àbáyọ kò ní dé. There's a solution when a woman tired as barren suddenly gave birth to a set of twins. Ẹ á rí pé ọ̀nà àbáyọ ó dé nígbà tí obìnrin tó yẹ kó wojú Olúwa fún ọmọ nígbà tí ó lóyún tó bá bímọ tó wá bí ọmọ méjì á rí pé yóò rẹ́rìn ayọ̀ wípé ọ̀nà àbáyọ ti dé. Professor, you have been knocking the door of elevation for a long time. Bóyá nípa tirẹ̀ o ti ń kọ̀kùn ilẹ̀kùn ìgbéga fún àìmọye ọdún àbí fún ọjọ́ pípẹ́. When you cry unto him. Nígbà tí o bá ti ké pé. The door shall open for you. Ọlọ́run yóò lànà ilẹ̀kùn ayọ̀ fún ọ. And everybody will rejoice with you. Gbogbo ènìyàn wọ́n sì bá ọ yọ̀ pẹ̀lú. Ọ̀tá fẹ́ paná ògo kò ṣeé pa, Olùgbàlà gbé mi sókè lójú. Ọ̀rẹ́ mi, kí ló dé tó fọwọ́ lẹ́rán tó forúkọ tẹ̀pá ìrònú? Ṣé kò tó rò ni? Bíi ti bò ó. Ìwọ náà wò, kò síṣẹ́, kò sọ́kọ, kò sówó, bẹ́ẹ̀ láìsàn jẹ́ ń gbádùn. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ? Bẹ́ẹ̀ ni o. Ó ṣe kó gbogbo àjàgà tó ń yọ ayé rẹ lẹ́nu wá síbi ìpàdé gbogbo nìṣe. Gbogbo kíni? Gbogbo nìṣe. Níbi tí Olúwa sínú bàbá wa Prophet Dr. JB Kumoluyi. Ó máa wáyé ní gbogbo ọjọ́ kọkànlélógún sí ọjọ́ kẹtàlélógún lóṣooṣù. Láago 2 àárọ̀ sí aago 1 ọ̀sán lójoojúmọ́ ní The World Bible Church 1 Ganiu Muraina Close, Ajelogo Ketu, Lagos. Fún ìtọ́sọ́nà, ẹ pè sórí 0803 629 7770. Ó yá nínú ìpàdé.